Gómìnà ìpínlẹ̀ Rivers ọlọ́lá jùlọ gómìnà Siminalayi Fubara ó ti gbà kádàrá báyìí ó ti juwọ́ sílẹ̀ ó sì ti gbà fọ́gẹ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń dàṣà pẹ̀lú bó ṣe juwọ́ sílẹ̀ fún mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá Nyesom Wike wípé òun ti gbà báyìí fún Wike nítorí pé òun ti padà sẹ́yìn ẹ̀ òun sì ti di ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn ẹ̀ padà nítorí pé ọ̀gá òun ní ọjọ́kọjọ́. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé ọmọ nínú òṣèlú ní Fubara inú jẹ́ fún Nyesom Wike nígbà tí Wike tó sì fi ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers láàrin ọdún 2015 sọ́dún 2023. Fubara ni ó jẹ́ akọ̀wé àgbà ìpínlẹ̀ Rivers Accountant General of Rivers State tó sì jẹ́ pé bí Wike bó ṣe fẹ́ gbé ìjọba sílẹ̀ lọ́dún 2023 inú fi Fubara ló fi ṣe olùdíje fún ipò gómìnà bẹ́ẹ̀ ló ṣàtìlẹ́yìn fún Fubara tí ìyẹn fi di gómìnà. Ṣùgbọ́n ní kété tí Fubara tó di gómìnà ó ní ìjà máa bẹ̀rẹ̀ láàrin òun àti Wike tó sì jẹ́ pé ìjà náà lè débi pé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers tán jẹ́ ọmọlẹ́yìn Wike wọ́n fẹ́ yọ Fubara débi pé ìpínlẹ̀ Rivers gbóná janjan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì kéde ìjọba pàjáwìrì ìyún emergency rule tó kéde ẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó fi òfin de Fubara àti àwọn aṣòfin náà fún oṣù 6 tó gba ipò lọ́wọ́ wọn pé kí ológun kó ṣèjọba ń bẹ̀ kí gbogbo wàhálà àti rògbòdìyàn náà lè lọ sílẹ̀. ṣáó lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bá àwọn méjèèjì dá sí tó sì jẹ́ pé ntí Wike lòun fẹ́ kí ọ̀rọ̀ lè fi yanjú ni pé Fubara kò gbọdọ̀ ṣe sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Rivers bó tilẹ̀ jẹ́ pé Fubara wọ́n ní ó fẹ́ ṣe agídí ó fẹ́ ṣe gómìnà ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n padà fààyè gbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tó wà tó sì jẹ́ pé Kingsley Chinda tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kékeré ní ìlú Àbújá tó ń ṣojú ìpínlẹ̀ Rivers òní Wike padà fà sílẹ̀ gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ òṣèlú APC láti gba ipò lọ́wọ́ Fubara. ṣáó pẹ̀lú wọ́pọ̀ ìròyìn àṣẹ ń rò pé Fubara yóò ṣiṣẹ́ tako Kingsley Chinda àti ẹgbẹ́ òṣèlú APC ní inú ọ̀sẹ̀ tá a wà yìí ní Fubara ló máa juwọ́ sílẹ̀ tó kéde pé òun ti gbà fọ́gá òun nínú ọ̀rọ̀ tó sọ ló jẹ́ kó di mọ̀ pé òun ti padà sẹ́yìn Wike báyìí òun ti mọ̀ ọ̀gá lọ́gàá òun sì ti gbà fún ọ̀gá ó ní báyìí Kingsley Chinda tí Wike ní kó gba ìjọba lọ́wọ́ òun ó ní gbogbo ara àti gbogbo ẹ̀mí lòun yóò fi ṣiṣẹ́ fún un láti di gómìnà ìpínlẹ̀ Rivers ọdún tó ń bọ̀. Bákan náà ẹni Fubara wá jẹ́ kó di mọ̀ wípé yàtọ̀ sí Kingsley Chinda tí òun yóò ṣiṣẹ́ fún un láti di gómìnà ìpínlẹ̀ Rivers lẹ́yìn òun lọ́dún tó ń bọ̀ ó ní gbogbo agbára òun lòun yóò tún lò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti rí i pé ó jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ ọdún tí ó ń bọ̀.